ti a ba pa ede wi pe ni ile o da bi wi wa awon ara wa tabi awon ifojisona wa sinu awon apere bi anfani igbesi aye ni lati awon papa itura nla si ipinle awon ilu isona bi ile popo dangote awon agbegbe isowo ofe awon bi ibi isimi adun tabi igbafe ti Lekki ati papa oko ofurufu kari aye atun ni ibudo okun ijile Lekki ati titi de gbogbo awon agbegbe Ibeju-Lekki gbogbo ele ni lati toju abi lati boju to awon ireti tabi ifojisona wa boya on wa igbesi aye ilu to larinrin Ibeju-Lekki ni ipinle ti awon ala re tabi awon ifojisire yo ti bo si gba kede arabinrin ati arakunrin e kaabo si pele igbadun ti ko ni afiwe ati didara alaini gbendeke ti n safihan awon ile igbe amleti nigba kede Ibeju-Lekki laarin awon ile alarinrin to wa ni Ibeju-Lekki ni ati ni ile igbe amleti ti o dagaja ti o de gberegejige ti o de je fun ile igbe nikan ṣugbọn o ni ami ibi ti awon ala re ati awon ifojisire ati imolara re yo ti ni afihan tooto ile igbe amleti ni a ṣe akojọpọ re fun igbesi aye ilera yin ati igbelaye ọlọrun yin e darapọ pẹlu iṣẹ akọṣe yi loni pẹlu ida ọgbọn gẹgẹ bi owo akọsan ke si ma san ida adọrin iyoku fun gbendeke ọdun mẹrin tabi ki a wa so wipe ki e san fun oṣu mejidinlaadọta ile igbe amleti ni o pinle si Ibeju-Lekki a wa duro gẹgẹ bi majẹmu aṣeyọri ọjọ ọla ti olodumu e ma ṣe idokowo nikan ṣugbọn e ni idokowo ohun ini igbesi aye ti o dara e kan si wa leni ni itakun ayelujara www.kerae.com tabi ki e si pe wa leni lati be Hamlet Apartments, developed and marketed by Kerae Homes. Luxury redefined.